Ṣùgbọ́n nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí wọ́n máa sọ̀rọ̀ nípa èròjà ifá dídá, ohun èlò ifá dídá gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì lára Ifá àrà ohun tí ó yẹ ká sọ̀rọ̀ nípa rẹ̀. Ike ifá ni àkọ́kọ́ eléyìí tí a ti ṣàlàyé. Ọ̀pẹ̀lẹ̀, wọ́n máa ń ṣọ́ ọ̀pẹ̀lẹ̀ ní àwòrán rẹ̀ lẹ́ ń wò yìí. Ìbò tàbí ìránṣẹ́, àwọn yìí tó bíi 5 ajere ifá yìí ni wọ́n máa ń kó ike ifá yìí sí. Ní báyìí gbogbo àwọn ohun èlò ifá dídá tí a kọ yìí, gbogbo rẹ̀ pátá ni ó ṣe pàtàkì níbi ifá dídá, níbi ifá ṣíṣẹ́ àti níbi ifá títẹ̀. Ní báyìí a ó máa tẹ̀síwájú nígbà tí a ó máa sọ̀rọ̀ nípa àwọn ohun èlò fún àwọn òrìṣà tó kù. Àkọ́kọ́ ni ṣẹ́rẹ́. A ní àdá àṣà, àdá òrìṣà, òun lẹ̀ ń wò yẹn ló ń pè ní àdá àṣà tàbí àdá òrìṣà. A ní ọta òrìṣà ńlá, a ní ọta Ṣàngó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fátósìn Táíwò Awóṣọlá, ó tún di ìdánilẹ́kọ̀ọ́ míì, ọjọ́ míì, ọjọ́ rẹ̀.